lẹ́yìn òjì mo kí gbogbo yín káàbọ̀ sí orí ìkànnì Orísun Light. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́lá tẹ́ láǹfààní láti máa wo ìkànnì Orísun Light. Àjíjẹ ara yóò máa jẹun, Ọlọ́run ní fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbogbo wa. Ojú tẹ̀ fún wa àti títẹ̀ fún wa kò sì ní fọ́nà ṣe ẹ ṣeun. Orísun Light TV #1 Islamic channel jẹ́ ìkànnì tí ó wà fún oríṣiríṣi wáàsí àti ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá jàǹkàjàǹkà tí wọ́n mọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa. Ní báyìí, ẹ bá mi subscribe sórí Orísun Light TV kí ẹ̀yin máa jẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbádùn àwọn fídíò tá a lọ fi síbẹ̀ lónìí ọ̀rọ̀. Ẹ bá mi like kí ẹ sì bá mi subscribe, ẹ bá mi share kí ẹ bá mi comment sórí àwọn fídíò ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti sí. Ẹ wá bẹ̀bẹ̀. Ó dé nípa ọ̀hán gidi. Kí ni ó fi dẹ́rìn pa mí? Kí ni ó fi dé nípa bàbá wa gidi? Ẹni tẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí. Ẹni tí ẹ sọ̀rọ̀ rẹ̀ yìí. Wọ́n bá ìṣẹ̀lẹ̀ lẹ́sẹ̀. Ẹni tí a bá bẹ̀bẹ̀. Wọ́n tó di pé ẹni tá ń bẹ̀ lábọ̀ sọ pé mo fẹ́ láṣẹ ǹjẹ́ tó ṣe gẹ́gẹ́ mẹ́sẹ̀lẹ̀ lẹ́sẹ̀ lọ. Ọjà kí ìyọ̀ bẹ̀bẹ̀ ṣèlú àfààyè rẹ̀ lẹ̀. Ṣèlú àti sọ fẹ́ tá ń bẹ̀ kó ṣe sùúrù lóòótọ́ bẹ́ẹ̀ ti wí. Ǹjẹ́ tó ṣe gbà kó ń ṣẹ̀ ó sì mẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́sẹ̀. Ó sì ṣe tán láti tọrọ àforíjì pé mo ṣẹ̀ ẹ̀yà àtúntò lóòótọ́. Ẹ lè má bá bẹ̀bẹ̀. Ẹ máa bẹ́ẹ̀ tó ṣe bẹ̀bẹ̀. Ẹ lákòójú ọlọ́run ẹ̀. Kẹ̀mọ́ ní ẹlẹ́kùn tó ti tọ́lọ́run ogun tó tóbi kẹ̀mọ́ fi kọ́ àfọ́ àgbàwọ̀ láti mùdírù lọ́tàsí lọ́rùn kẹ́ẹ̀mọ́ pé wọn ò ní gbọ́ àdúgbò lọ́sọ̀ jáde. Bàbá ní èní ẹlẹ́kejì ọ̀rọ̀ Láàrin èmi àti Súlè. láàrin bàbá ọ̀nà yẹn kì í síra wọn láàrin bàbá àtẹ̀tẹ̀ wọn bá bẹ̀rẹ̀ yìí ọ̀nà yẹn kì í síra wọn kò ní jẹ́ ọ̀rọ̀ pé èèyàn méjì ń jà títóbi méjì wọn ń jà ọ̀rọ̀ tá a sọ fún mi tá a bá fẹ́ kọ́ yẹn bí o bàbá ní àyè yẹn kì í síra wọn ọ̀rọ̀ àfá sọmọ bí ewu rẹ ni ọ̀rọ̀ ọ̀gá sí ọmọ abẹ́ rẹ ni ọ̀rọ̀ bàbá sí ọmọ tó bá bẹ̀rẹ̀ kọjá ni. Wọ́n ń ṣe láàrin pé olóyè ọba. Tó bẹ́ẹ̀ ni olóyè ọba yẹn. kò tó di olóyè ọba rẹ. Ẹnìkan ló fi síbẹ̀. ẹnì kan ló fi síbẹ̀ tí bàbá wa lọ́la wa bàálù lọ ní fúnra wọn láyé ọjà. ìpè tó ọyọ bẹ́ẹ̀ tí nǹkan kò ní tóbi lójú wọn gbọ́ mọ́sòdodo wọ́n sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìlànà pé kì í náà gbọ́ ilẹ̀ gbà lọ́wọ́ àwọn tẹ̀fẹ́ tó wù yín wọ́n sọ bẹ́ẹ̀ láyé ìtọ́ga wọn. Gíga lè pé méjì lóòótọ́, gíga pẹ́ tí ń bẹ kíta tó dé, gíga ẹ ló sì ṣètò gíga kan fún kan. Èyí wò ní. Ìjẹ́ gbogbo àwọn tó jẹ sún tó jẹ mufti ní Ìlọrin. Ǹjẹ́ gbogbo àwọn tó jẹ mufti nínú Ìlọrin? Lẹ́ṣẹ̀ báyìí fún. Ǹjẹ́ gbogbo wọn lè ṣe báyìí fún? Ṣé kàmá ti jẹ? Bàbá tí ó kàmá ti dín jẹ. Bàbá tí ó sọ fí yóò láì jẹ. Bàbá wa Kàdíwù, apá òkè àbí àwọn ẹ̀jẹ̀. Ẹ ṣe ń ṣe fún wọn, ẹ ṣe ń ṣe ní ìsìn, lẹ́yìn ṣe fáwọn yẹn gbà. Ṣé bẹ́ẹ̀ tí ń ṣe nísìnyí? Lẹ́yìn ṣe fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ń gbà wọn. Ó dá káyọ̀ olóyè ọba ẹni tó sì wà lórí ipò tó tóbi ni káyọ̀ ń tọ̀hún lẹ́nu tó tóbi kásìkò máa ká bàbàrà rẹ̀ ká fùsù rẹ̀ ǹjẹ́ bá a ti ń ṣe pẹ̀lú àwọn tí wọ́n kọjá lórí náà lòdì àbúṣe rẹ̀ ni. Bàbá yóò ní kánú. Èmi ti ó tó àsìkò tí mi fẹ́ lọ ní. Bàbá ní tó àsìkò tí bàbá alágége máa lọ lé rẹ̀ kí àsìkò tẹ́ wọlé dé sínú ọgbà gan àsìkò tí wọ́n máa lọ lé ni èrò pẹ́ ìbẹ́sàlẹ̀ ni wọ́n gbọ́ tí wọ́n fi tàwọn ìgbóde yìí pé báwọn bá ti gbúrò yín àwọn gbúrò látọ̀dọ̀ lára wọn wà lóba ilé. Mo jẹ́ tí ń retí wọn. Aláwọ̀ àgbọ̀ àwọn tí ń pẹ́sẹ̀ gbóde yìí náà ní lóde náà wọ́n ní òyìn. Àwọn èèyàn sọ fún mi Torí àwọn èèyàn sọ fún bàbá lórí fóònù. lórí fóònù. Àwọn báyìí ń bọ̀ wà wọn. Wọ́n lè jẹ́ mọ́ bá bọ̀. Aláwọ̀ àgbọ̀ wọ́n sọ pé àwọn báyìí ń bọ̀. Sọ́dọ̀ bàbá ilé yìí, bàbá sì yànjá pé kọ́ máa bọ̀ wá. Ẹni wo bá sì fẹ́ rí láàyè yìí, àyè yànjá kọ́ máa bọ̀ wá. Ó dàbí tó wá tí ọba sọ owó sọ fún lẹ́nu géètì pé àríta ìlú rẹ̀.
So, aago mẹ́ta. Aago mẹ́ta bàbá dúró. Aago mẹ́ta fi. Ṣé aago mẹ́ta bí lù? Aago mẹ́ta bá dẹ̀ ti. Ṣé aago mẹ́ta bá ti lù? Ló bá ń kọjá. Tí máa kọjá díẹ̀. Èmi ń palẹ̀ máa ti wọlé. Mo tó ní fáwọn mẹ́ta oníṣó fún débẹ̀ o. Bàbá ni a máa palẹ̀ máa bá ti bá ń bẹ̀. Mo fẹ́ mọ̀ lọ nínú. Gẹ́gẹ́ bí ìsinmi, gẹ́gẹ́ bí ìṣọ́ àlọ́sí àyẹ̀lò. Torí ẹ̀ pọ̀. Àmọ́ nítorí pé ẹ ń bọ̀. Mo sọ di aago mẹ́ta kọjá. Lókè tí àwọn sọ ọ́ di aago mẹ́ta ó kọjá díẹ̀. Lẹ́yìn tí mo fi retí ń bẹ̀. Lẹ́yìn tí bàbá mi retí nínú àkókò náà. Ẹ fi dé. Kí ẹ fi dé. Ẹ fi dé. Tí ẹ fi dé. Aago mẹ́ta yẹn tó lù. Aago mẹ́ta yẹn tó lù. Ọ̀rọ̀ tẹ fẹ́ sọ ẹ sọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ ẹ sọ bàbá sì gbọ́. Gbogbo ọ̀rọ̀ tẹ wá sọ yẹn Gbogbo ọ̀rọ̀ tí ẹ sọ yẹn. ló lé sí. Gbogbo ẹ̀ ló ní ìsìn nípa ọ̀kan. Nípa ọ̀kan. Nípa ọ̀kan. Nípa ọ̀kan gbogbo ayé ló mọ̀ bẹ́ẹ̀. Létí bàbá lẹ́gbẹ̀ẹ́ bá ní ọ̀tẹ̀ nù. Kò wá fún ní dákó tó wá kù. Ní gbogbo ẹ̀ ti lẹ́sìn nípa ọ̀kan bó lè tán yányá bó lè mọ́tò kù mọ́. Ní bàbá ti ní láti sọ̀rọ̀ bó lẹ́sìn nípa ọ̀kan. Kò láyé mọ̀ pé tí bàbá ló tán ló tán nù tí ó kù lọ. Àwọn kan tí bàbá ń sọ yìí. Bàbá ní létí rẹ̀ lọ́dọ̀. Nǹkan méjì tẹ wí gbogbo. Nǹkan méjì tí ẹ rí kó tóbi. Ààyè yìí tóbi. Ààyè yìí tóbi. Lọ́dọ̀ àwọn ẹ̀ṣà ilẹ̀. Ààyè yìí ààyè tóbi. Ààyè ọba lọ ní gbogbo. Ààyè ọba wa lọ́wọ́ ọba lórí. Ààyè wọn tóbi. Ààyè tó tóbi yẹn. Ààyè tó tóbi yẹn. Nígbà tí o fẹ́ sọ̀rọ̀. Nígbà tí àwọn ènìyàn ọ̀dọ̀ tó wà dá sọ̀rọ̀. Ó mú àwọn ọ̀rọ̀ tó wá. Ẹ mú àwọn ọ̀rọ̀ bí àwọn àkàlẹ́ ọ̀rọ̀ kan wá. Tí mo ti sọ sẹ́yìn. Tí bàbá náà ti sọ sẹ́yìn ló wà wà. Mo ti sọ wípé àwọn kò sí àyíwò ńlọrin. Bàbá náà sọ bẹ́ẹ̀. Nígbà táwọn náà wọ́n sọ pé ìkáyà látọ̀dọ̀ wípé kò sí àìyíwò nílùú Ìlọrin nígbà wọ́n lé àti gíga lọ́wọ́ ṣe fún àpárí. Kò sí ẹni tí wọ́n fẹ́ bọ́ sí Ìlọrin. Kò sí ibi tí wọ́n ń gbé bọ́ sí Ìlọrin. Kò sí ibi tá a ti gbé jọ tá a ti ṣóòṣà. Kò sí eégún ń bẹ̀. Wọn ò lóòrò ń bẹ̀. Ẹ ṣe lè gbò wọn. Bàbá ti sọ. Kódà ní bọ́lá wọ̀ tá àlọ́ ni ọ̀fẹ́ gbọ́ òsì tí ọ̀dá lè gbọ́ náà. Bàbá òsì fún ọlọ́wọ́ ẹnìkan gbọ́ tí wọ́n ń wí. Àwọn ń sọ torí ìfẹ́ mímọ̀, ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ ìyàfọ́ adébíyẹ. Àti bó ṣe rí. Àti bí ọ̀rọ̀ ti rí. So àwọn nǹkan wọ̀nyí. Àwọn káwọn yìí. Ìlọrin jẹ́ ti gbogbo South báyìí. Gbogbo South báyìí, South West báyìí. Wọ́n bẹ̀rù lọ́rẹ̀. Ọjọ́ ìlú kan tí gbogbo wọn bẹ̀rù rẹ̀, wọ́n sì ń ṣàyàfi rẹ̀, wọ́n kọ nínú Ìlọrin gbogbo ìsáyé. Ayé yẹn náà ni ìdáhùn. Ayé yẹn náà ní bíbá wí. Onígbà tó bá tún gbé ayé, ká má máa rò rí pé lẹ́yìn lọ́rùn lọ́rùn.
gbogbo south west yìí wọ́n bẹ̀rù lọ ni. kódà ṣé wàá yí ni. Ọlọ́run dá lọ́lá. Ọlọ́run àyàṣe fúnra ọlọ́run dáṣọ́ ayé ìjọba. Fúnra ọlọ́run ọ̀rọ̀ tó lọ lọ́dọ̀ tó sì lóhùn lòun wọn fẹ́ tó bá wù ú fúnra rẹ̀ níṣẹ́ alílè lọ tó pè wọ́n tó dá wọn lọ́lá. Mo sọ lọ́dún ọdún ọba àlọ́rẹ́. Bàbá náà ti sọ ọ́ ní wọ́n tó lọ́dọ̀ àwọn ọba ọdún rẹ̀ ní ọ̀gá gbígbé rẹ̀. Ìjọ tí a máa ń ṣe lórí àti ìṣúná ní stadium bàbá sọ bẹ́ẹ̀ pé fúnra ọlọ́run ló dá bàbá wa ṣé wàá dé. mo sọ pé ẹ má kí ọlá ṣé wàá di ipò abẹ́ àwọn sọ́ọ̀tì fún díẹ̀. bàbá náà sọ nípa nǹkan tó sọ fẹ́ni tí ò bá jẹ́ ẹni tó lọ́wọ́ fòtò tó rẹ́ lòun ọlọ́run sọ ní gbàgbà pé ẹ má kí ọlá bàbá wa ṣé wàá ní mi bọ́ abẹ́ ọlá Usman Danfodio. fún díẹ̀ wọ́n lọ́la tiẹ̀. ṣé Usman Danfodio wọ́n ní ọlá tí wọ́n. ṣé wàá níbi gbé ọlá tiẹ̀. ṣé wàá níbi náà ní ọlá tí wọ́n kú ló ń bí bọ́lá kí yẹn sì bá wù náà. odidi ọlá sì lọ́lá wọn ìṣọlá káàkiri sábẹ̀ kan táwọn àpèlé òun ọlá odidi òun náà. ọlá yẹn ọlá yẹn bó ṣe rí bó ṣe rí odidi ni tí ó rọ̀ papọ̀ mọ́. tí ò rọ́pà pọ̀ mọ́ kankan ọlá tí ò ṣe é fojú ní kéré ni. ní Sókótó. ní Sókótó. ètò ìtọ́nà ṣe fún ṣéwù Usman fún díẹ̀. èyí tí ọlọ́run ṣe fún ṣẹ́fù Usman Danfodio. Abdullahi ọmọ ẹ̀. wọ́n mú Abdullahi àbúrò wọn Abdullahi tó jábúrò wọn. Ọlọ́run fún lọ́wọ́ náà lọ́la. ọlọ́run dá wọn ní ọlá. bó ṣe dá lọ́la. ó ti dá wọn lọ́lá yìí. èmi lólo. Usman. ṣé Usman gẹ́gẹ́ nǹkan kan ló lò. nǹkan tẹ̀ wọ́n lò. Tọ́lá Abdullahi tó jà gbogbo ẹ̀. ṣé ọlá Abdullahi tó jẹ́ àbúrò wọn. ló fi mo ní ìgbàgbà. tí ọlọ́run fi dúró ní gbáǹdù. tí Abdullahi ti Bello. tí Bello. ó jọ ọmọ Usman fún díẹ̀. tó jẹ́ ọmọ Usman Danfodio. ìdúró Sókótó. tí òun fi dúró Sókótó tó fi jẹ́ ọmọ wọn ló dúró Sókótó àbúrò wọn Sheikh Abdullah àwọn dúró ní gbáǹdù. tó o bó ṣe rí yẹn. bí èyí ń ti nínú ni. tí o kú rọra máa. Now, ọ̀rẹ́ tí a wí yìí, gíga tí a sọ̀rọ̀ rẹ̀ yìí. Ibìkan ní tí máa bẹ̀rẹ̀. Kìí ṣe ń dé èèyàn hélẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí. Èèyàn gbọ́dọ̀ mọ̀. Kí ni wọ́n bá tẹ ìtẹ̀kùtẹ̀ mọ́lẹ̀? Ilẹ̀ lójú. Béèyàn bá ti wá mọ̀ ọ́ tẹ̀. Béèyàn bá ti mọ̀ ọ́ tẹ̀. Ó tẹ ilẹ̀ lójú. Èèyàn ó tẹ ilẹ̀ lójú mọ́lẹ̀. Bá a ti tó tẹ̀ yìí, ó tún lójú. Béèyàn bá ti wá wo ojú rẹ̀ tí wọ́n rí pé ṣe ló tẹ́ lọ. Èèyàn ó tẹ ìtẹ̀kùtẹ̀ mọ́lẹ̀. Tó bá tẹ̀ mọ́lẹ̀ tán, kò ní jẹ́ tiẹ̀ nìkan mọ́.
àwọn nǹkan wọ̀nyí àwọn nǹkan wọ̀nyí ní nǹkan tó yẹ ká kọ́kọ́ dùn pọ̀. ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ àwọn tó jẹ káàdì jọ mọ̀ ká kọ́kọ́ jọ mọ̀ dá àwọn tí bàbá ti yànnà ló ń bẹ̀rẹ̀ ọwọ́ yìí àwọn tó jẹ ká kọ́kọ́ jọ mọ̀ lónìí. àwọn jíjọ mọ̀ ká fẹ́ mọ̀ yìí. jíjọ mọ̀ tí a fẹ́ jọ mọ̀ yìí. òun ló yàtọ̀ sí ìjà tí Ìlọrin ń parí. òun ni ó fi yàtọ̀ sí ìjà tí Ìlọrin máa parí. lẹ́yìn sọ pé Ìlọrin ń parí ìjà. lẹ́yìn sọ pé Ìlọrin máa parí ìjà. pé Ìlọrin ìjà parí wọn lájà. tí bàbá sọ pé Ìlọrin máa parí ìjà àwọn máa bá jà ní èrè. bíjà bá bá padà síbẹ̀. bá padà síbẹ̀ ká ní ẹ̀tọ́lẹ̀ kẹ́rẹ́. gbogbo táwọn wáyé láti. gbogbo táwọn wáyé. a kàn máa para. a máa para lójú kẹlẹ́ ní ibi tá a ti ń fò náà náà máa bà sí náà máa jẹ́ láti Ìlọrin wéko láti Èkó padà sí Ìlọrin láti Ìlọrin wéko láti Èkó padà sí Ìlọrin. bàbá sì fẹ́ kó yẹ bí Ìsìlámù ti fẹ́ kọ́nù bàbá ti yàn ká yàn kó fẹ́ yẹn ni ọ̀dọ̀ tá a fi wá yàn tó fi gbà yíyàn lọ́rọ́ náà wá ti sọ fún wa. Má bínú lórí kíni. bínú lórí kíni. Bínú síta ni. bínú síta ni. Ẹlòmíì má bínú yẹn ló ń fẹ́ wò. Àwọn ti bẹ̀rẹ̀. ẹlòmíì má bínú yẹn ló ń fẹ́ wò nígbà tó bá ti wá nígbà bínú tó ń bọ̀ wá ní àwọn ti bẹ̀rẹ̀. ẹlòmíì wá ní ṣe bí wọ́n ti ní kó má bínú. ó tún bínú. ọmọ yìí lọ bí a ṣe jù náà ní sáà wí bẹ̀rẹ̀. àbẹ̀wò tó lọ sí dá ọ̀bára gẹ́gẹ́ tòní mo ò ní yanu sọ fún yẹn ó tán rí láyé kó tó wá ṣẹ́kù kó lè tán yẹ́nyẹ́ ní tí wọ́n wí kálukú náà máa láàfà àsìmàwò ń ké ogbe sọ́tọ́ tá lè fi mí lọ́rùn lẹ̀ èèyàn mójúkúrò láì fi tí ò ní yáàfì bàbá ò fẹ́ mójúkúrò láì fi ká má yáàfì wọ́n fẹ́ mójúkúrò tá ń sì yáàfì ọ̀nà téèyàn wá fi yáàfì ìṣẹ̀lẹ̀ alákàlẹ̀ tá a bá ti lè tọ́ á bá wọn lẹ́ni tí ó mójúkúrò tí ó sì yáàfì. àmọ́ ẹ̀ tí ìrìn kó tán. sì gbégbèsè kó tán. Tọ́mọ kéwú bá ń bá àfà, ọmọ kéwú àtàfà, tọ́mọ táfà bá ń bọ́mọ kéwú. Tí àfà bá ń bá ọmọ kéwú wí. Ọ̀dọ̀. Ọ̀dọ̀. Ọmọ kéwú pẹ̀lú àfẹ́ ìjà. Ọmọ kéwú pẹ̀lú àfà wọn kì í jà. Sáfù ọmọ kéwú ẹja ní èyí. Ọmọ kéwú pẹ̀lú àfà kì í jà. Àfà ń bá ọmọ kéwú. Àfà ń bá ọmọ kéwú rẹ̀ wí. Èjì bẹ̀rẹ̀ odidi kárọ́tọ̀ ni ó sì tọ́ bẹ́ẹ̀ ní bẹ̀rẹ̀ lójú ọ̀nà kéwú bẹ́ẹ̀. Ṣé káyọ̀dàmù náà sì wí fúnra wọn? Gbogbo àfà tí ọba ti lè bọ́ ọmọ kéwú rẹ̀ wí. Bàbá ní ẹwádìí rẹ̀ wọ́n jọ pàdé ní aburú kan ni. Bàbá pàdé ní aburú tọmọ kéwú rẹ̀ ọ̀sán gbé eléyìí ọ̀dà. Eléyìí dá, eléyìí ò ṣe tó, eléyìí ò ṣe é nù. Lọ́wọ́ ni ẹgbẹ́ bínú ẹ̀yí àti mi tá a fi jọmọ kéwú nù ọ̀rọ̀ bá fẹ́. Báwo? Àwọn ọ̀nà bàbá làkàtà tí wọ́n yòókù ìwádìí ọjọ́ pé ẹ̀yin náà wá láti lọ rí láti wá béèrè pé bá a bá fẹ́ dá sí ọ̀nà wo làátọ̀ bàbá tí wọ́n á sọ ọ̀nà láàtọ̀ pé ẹ dáàbò ẹ má bínú kọ́ ló kàn ọ̀nà wo la fẹ́ tọ̀ ẹ̀ torí ẹ̀ wá lónìí bàbá tí wọ́n á sọ̀nà tẹ́kọ̀ fún yín báyìí.